ọmọ ọlọ́run mi ìjà sọ́lọ́ Àdùnní, ọmọ ọlọ́run mi ìjà sọ́lọ́, ọmọ ọlọ́run mi ìjà sọ́lọ́ Àdùnní, ọmọ ọlọ́run mi ìjà sọ́lọ́. Bàṣọ pẹ̀lẹ́ yóò tó sùkà àbọ̀mọ́ pẹ̀lẹ́ yóò di bàbá. Orí dákú bá àwọn ọmọ mi Àdùnní, orí dákú bá àwọn ọmọ mi. Ẹni bímọ ògbó kò mà lónìí, ẹni tí èbí kórì bá wà fún. Àdùnní adé Olúwa Bùkọ́lá tí sọjọ́ mi ló ní mo wá kíná. Ọmọ kọ́wọ́ pé mo ní ó gbéra láwòdì ìdènì kiri lórogójì. Òjòjò wá ní sọ́wọ́ kọ́mọ́lé náà ọjà kòkòkò làrọ̀ tá ní ọdún ẹ̀ ló bọ́ láyé tá a wá bọ́ dúpẹ́. Ó sọdún èyí náà kọ́ ìjọ tún lè sẹ̀mí sí lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba ni. Olúbùkọ́lá Àdùnní mo nílé ló bá wà ní owó ǹdẹ yàrá ló bá wà ní owó ǹdẹ ìkúlé ló bá wà ní owó gángan lé. Ojúmọ́ tó mọ́ lóde ojúmọ́ owó, ojúmọ́ tó mọ́ lóde ojúmọ́ lá. Ojúmọ́ tó mọ́ lóde ojúmọ́ ìtètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìyá rẹ̀ lọ́rọ̀ owó ní ẹ̀yọ̀ká wá bá mi kọ́mọ mi tí sọjọ́ fi lò ní kórìdé ó pẹ́ láyé. Ó pé ìyá ọba méjì ní sọjọ́ fi lò ní. Ìyá bí ọ̀pọ̀ Olúwa kò sí, mo ní ọmọ dágọ́jọ́gọ́jọ́. Ìyá ọba bí Olúwa kò sí, mo ní ọmọ dágọ́jọ́gọ́jọ́ bí ẹ lóde táwọn wá bọ́ dúpẹ́. Ṣebí pẹ́pẹ́pẹ́ ló ń sára láti pẹ́lẹ́sẹ̀ ń tẹ ẹ̀nà bíbẹ̀ ló mọ̀ bẹ́yìn ràn bẹ́ níbẹ̀ sùn ni. Ọmọ ìgbàjọ ìlóró ó yẹ jẹ́rìí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ alágógó mẹ́mú. Ọmọ agbórí odò jagun, ọmọ akẹ́sọ̀rù ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Ńlẹ́ ọmọ ẹkùn láàfin ọba mẹ́mìrì lóró. Ọmọ kùrùmù kẹrù ọbọ lọ́jọ́ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ wọn wá. Ọmọ wa ọmọ ẹkùn níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ bàbá mú tó rìnrìn lókè odò níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ ni ọmọ olúrọ̀rọ̀ ọmọ dògì lára. Ọmọ wẹ́rẹ́ lè lé òkèlè rẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àjàlè kórógbó, ọmọ àjàlè kórógbó yá mo pa dídì ẹnu mi ni. Mo ní lọ́jọ́ tógun bá ti dé ńkọ́. Bá a bá pàjálè, àjàlè ò ní jẹ́ kógun ọjà àgbàjọ lóró níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ láéláé. Ló ṣe jẹ́ pé kò sẹ́ni tí ó pàjálè bí òun bá sógun nígbàjọ lóró ọmọ alágógó mẹ́mú. Ẹ wá mọ̀ pé iná ni wọ́n jẹ lé bàbá tó bí ọlọ́mọ. Àkàrà lẹ fi sọdún lọ́rọ̀ ní àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Mo pẹ́ mo mọ bí wọ́n ti kàgbà jẹ̀sà tí wọ́n fi fún ni lóbì tó gbó. Mo mọ bí wọ́n ti kí bàbá yìí tí wọ́n fi yọ kóńdó sí ni. Ọmọ alágógó mẹ́mú. Mo ní kórìjọ́ páláyé kó mọ́mọ́ sáré. Ọmọ tó bá wá dì níwòyà ọdún. Ìgbà lérè lé àwọn lérè lé wèrè nìkan ọlọ́wọ́n kò níjó kọjú kúná. Wà wá gbórí ayé ooo. Mo ní wà á tẹ̀lé ayé pẹ́ láṣẹ Ẹlẹ́dùmarè ọba onírìhùn gbẹ̀sọ̀nù bí ó ṣe bí ọmọ. Òní mo rí ibùsọ̀ ẹnu Àdùnní adé. Aládùnní bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀ o. Aládùnní bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀. Kọrí inú rẹ̀ ọmọ bàtò jẹ́jẹ́ kí rẹ̀ ọmọ sàkó bàtà o. Aládùnní bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀. Tọ́ba níta ní kọ̀rẹ́wì létí ìyá àyọ̀ká akéwì lè mí jojúlówó akéwì tí wọ́n wí. Wínà kọjọ tí wọ́n ń jẹ lẹ́nu ọmọ pẹ́ẹ́dẹ́ mọ́ pẹ̀tà nà Lagos ṣàǹtà lè mí jẹ́ ọjà rẹ̀.